wọ́n ṣubú yakata. Eventually, they fell. òní yìí a tó fẹ́ wò ó. Today, we want to look at it. nígbà tó ṣubú nígbà tí àwọn ọlọ̀tẹ̀ dé. When the rebellion people came, tí wọ́n dìtẹ̀ mọ́ wọn. they conspire against tí them. wọ́n bọ́ sínú pàkúté yìí. Eventually, they fell into kí ni the trap. àbájáde pàkúté. What was the outcome of that yẹ kọ́ la trap? fẹ́ wò lónìí. That was what we want to consider. nígbà tó bá dọ̀la. What? Tomorrow, a wá wo nǹkan tó lọ́wọ́ ṣe. we will look at what God did. o bàbá mímọ́. Holy Father, àti wá báyìí. we've come. gbogbo tó bá lòdì sí ìfẹ́ rẹ. Anything nínú ayé àwọn tí ó contradictory gbọ́ ọ̀rọ̀ yìí. in the life of ní those àdúgbò who yìí. listen, this in this olúwa tẹ̀ area, wọ́n mọ́lẹ̀. God upon them, O Lord. a ó yìnyín. Amen. orúkọ ti Jésù Olúwa wa. Lord, we pray. The mess of the man. Ẹ̀sìn ọkùnrin náà. The mess of the man. Ẹ̀sìn ọkùnrin náà. àwọn ọlọ̀tẹ̀ ti dìtẹ̀ báyìí. The rebellion people, they conspire. ọ̀tẹ̀ díẹ̀ mú Ádámù. Eventually, Adam fell into their conspiracy. kí ló wá ti bẹ̀ jáde. What came out of that? Ọlọ́run ní Ádámù máa fọwọ́ kan kínní. God told Adam not to touch that thing. òfin ti wọlé wá. The law has been established. àbá àkọsílẹ̀ àbá àmàkọsílẹ̀ ó ti dòfin. Be it written or not, it is law already. gbogbo ilẹ̀ Gẹ̀ẹ́sì òfin tó darí wọn àkọsílẹ̀ ọ̀nìtì constitution ni. The European country, the Britain rather, they are using unwritten constitution. pé wọn àkọsílẹ̀ yẹn ìwọ tó bá ti rú báyìí ó ṣẹ̀wọ̀n ni tàbí That it is kókó not bá bẹ̀ lọ. written. When you break the law, you will be punished for that. nínú ilé wa gan ní àwọn ilé wa ní ilé wa gan àwọn mélòó ló kọ òfin tó ń darí ilé yẹn sílẹ̀. Even in our houses, how many people wrote down the law that is controlling the house? ẹ̀sùn fún gbogbo àwọn tó wà ní ilé yẹn wọ́n ti mọ òfin yẹn. All the Bá a people kì í ṣe in báyìí that nínú ilé yìí o. family, they know the bá a law. ti ẹ̀kọ́ sílẹ̀. We must not do this Wọ́n ti thing, dòfin nìyẹn. be it written or not. gbólóhùn Law ni o already. gbólóhùn náà ni. It does a word. ni wọ́n ti wá rú òfin yẹn báyìí. The law has been broken now, Sàtánì dẹ̀ ní olùfisùn ni. and Satan is an accuser. ó máa dúró tì í. He will stand by what? ó máa dúró tì í. He will stand by it. ìyẹn ti ṣẹlẹ̀ lánàá. That has happened yesterday. kí ló wá tẹ̀lé kí ni àbájáde. What followed? What was the outcome? ẹ má gbàgbé bí mo ṣe ń sọ̀rọ̀. Don't forget pé Ádámù kó wa sínú nígbà tí gbogbo ìṣẹ̀lẹ̀ yìí ń ṣẹlẹ̀ sí o. that we were in the belly of Adam when all these things ohun happened. gbogbo tó ṣẹlẹ̀ sí Ádámù pátá ó ṣẹlẹ̀ ọjọ́ ṣẹlẹ̀ sí wa ní oníṣòwò rẹ̀ lọ́wọ́. To Adam happened to us as well because we were in his belly then. àjọ Ádámù ní ọ̀nà gbogbo. We resembled him in all ways. kódà Ádámù méjì ló wà ní Bíbélì. Even there are two Adams in the Bible. Ádámù àkọ́kọ́ The first Adam ó kó èèyàn lọ sínú ìgbèkùn láwọn la fẹ́ wò yóò la ń wò led gan. man into captivity. Ádámù ìkẹyìn The second Adam, ó kó èèyàn or wọ the lórí last ìfẹ́. Adam, he brought man to the great. Ádámù àkọ́kọ́ The first ó kó Adam, àwọn èèyàn lọ sínú ikú. he led people to death. Ádámù ìkẹyìn The last ó kó Adam, àwọn èèyàn wọnú ìyè. he brought people to life. Ádámù àkọ́kọ́ The first ó kó Adam, àwọn èèyàn kúrò níwájú Olúwa. he led people away from Ádámù God. ìkẹyìn The ó dá last èèyàn padà Adam, sí he Párádísè. returned men to paradise. kí hallelujah. Shout hallelujah. kí ẹ mọ̀ pé tí orí èèyàn bá dàrú. When one is insane, ìkíní akọ́kọ́ jáde kúrò nílé náà. he will first of all move out of the house. ajáde kúrò nílé. Move out of the house, nínú ìrìkè abẹ sí ìrìkè rúdò. wandering about. ẹ̀mí ẹ̀ ló gbàbọ̀dé o. The spirit has taken what he ought not to take. ẹ mọ tí ó ṣẹlẹ̀. You know what happened? aṣọ tó máa wọ̀ sọ́run agbábọ̀dé. The garment will be possessed. irun orí ẹ̀ agbábọ̀dé. Even the ear will be possessed. bàtà ẹsẹ̀ ẹ̀ agbábọ̀dé. The shoe as well. ọ̀rọ̀ ẹnu ẹ̀ ó gbàbọ̀dé ni. Even the word of his mouth will possess. tí orí ẹ̀ bá ti torí ẹ̀ bá ti lè tí nǹkan kan bá ti lè ṣẹlẹ̀ sórí ẹ̀. gbogbo ayé ẹ̀ Once gbàbọ̀dé nìyẹn. once the man is insane, every other body part will be possessed. nígbà tí mo ń bọ̀ lẹ́ẹ̀kan. While I was coming the other time, mo sọ̀kalẹ̀ níbi omi aṣọrò yẹn bọ̀. I was descending that valley. mo pàdé wèrè kan bẹ́ẹ̀ mi ò I tí ì met rí. a man insane. gbogbo Iléṣà. I've never seen him in this village before. wọ́n irun tó gbé sórí yẹn. But the hair on his head, ọlọ́run ló mọ iye ọdún tí irun yẹn ti wà ń bẹ̀. only God knows when last the hair was shaved. irun yẹn bí ìgbà tó bá lẹ sìmẹ́ǹtì mọ́ aṣọ irú aṣọ tàbí àwọn kulékulé tó fi aṣọ tó fi ń kulé yẹn bẹ́ẹ̀ ni irun yẹn ṣe rí. You know the garment that the painter normally use, different color and somehow cheap. torí pé orí ẹ̀ ti dànù. Because he was in Spain, ó ti jáde kúrò lé. he has moved out of the a máa house. sùn níbi tí ò yẹ kó sùn. He'll be sleeping where he ought not to. aṣọ agbómọ lọ́rùn. The garment will be á jẹ nǹkan tí ò yẹ kó taken jẹ. away, wheat,
unwholesome, arìnrìn tí ò yẹ kó rìn, walk anyhow. ajẹ nǹkan ayé adarú délẹ̀. The lie will be ó confounded. dẹ̀ lè bá ikú pàdé kán gbé ẹran ẹ̀ lójú ọ̀nà. You may die. níta fẹ́ wò gan nìyẹn. That is what we want to consider. òun náà la fẹ́ wò. That is what we want to torí consider. ẹnikẹ́ni tó bá ti kúrò níwájú Olúwa. Anyone that leaves the presence of God is insane. orí ẹ̀ ti dàrú. Is insane. ẹni tí ò bá ti ní Kristi wèrè Anyone ní. without Christ is mad. ó ti ya wèrè. Is mad already. ó ti kú. Is dead. òkú ní òórùn ló máa ń tibẹ̀ jáde. You know, stinkiness come out of kò death. sí ẹni tó lè fi òórùn òkú kó fi ṣe perfume. No one can use Perfume the báyìí. stinkiness of dead mo ní body. ẹ̀yin onímọ̀ ìjìnlẹ̀. The sẹ́ni tó fi ṣe irun yẹn gan-an. stinkiness of the dead. ẹ bá mi yí padà ẹ sọ di perfume tí mi máa fi sára. That you turn it into perfume that. tí mo fẹ́ lọ jọ́ọ̀dì kí n fi sára. If I'm going to church, mo fẹ́ lọ jà kí n fi sára. going to the nílé market, ìwé kí n máa rùn bí òkú. in the school, nínú ọjà kí n máa rùn bí òkú. to be smelling like ibi tí dead. n bá wà kí n máa rùn bí òkú. Anywhere I find myself, to be smelling just like dead. You won't do that. ẹni tí ò bá ní Jésù òkú ni. Anyone without Christ gbogbo tó bá ti is inú ayé ẹ̀ jáde òkú ni òórùn tí ò dáa ni tí ò bá dáa mu. It's a smelling that is. òórùn tí ò ṣe é bá ní gbélé. You cannot live with. òun ló máa ti bẹ̀ jáde. That thing will be emanating òun ló from máa that. ti bẹ̀ jáde. It will be emanating kì í ṣe from òórùn that. dídùn. It's not Jésù smelling, nìkan ló smelling, gbé òórùn ẹ̀bọ smelling. dídùn jáde. It's only Jesus that brought out ṣáájú the ìgbà yẹn smelling. òórùn òkú lọ́lọ́run ń bọ̀. Before then, only the smelling of àwọn death. òkú ló kóra àwọn ọjọ́ láyé God was dáa. perceiving that. Dead gather ẹ jẹ́ themselves kí àwọn here. òkú ní gbogbo èèyàn nínú ayé. All ẹ men gbogbo are akẹ́kọ̀ọ́ ní dead. alààyè. Only Jesus is a living Jésù man. nìkan di alààyè lẹ́yìn àjíǹde And ni. even he become living after ọdún the ẹ̀kan ni death. Ọlọ́run sílẹ̀ bí ọmọ. It was that day that inú Jesus ìrètí lọ́rùn wà back ní bàtà bí to Jésù sínú ibùjẹ ẹran. inú ìrètí lọ́rùn wà. God was faithful when Jesus was born. ọdún àjíǹde ni ọkọ̀ Ọlọ́run balẹ̀ pé. In the day of resurrection, ó ti ọjọ́ ayọ̀. ọjọ́ Ọlọ́run bí mọ̀. When was happy, he was born. ọjọ́ tí Israẹli bọ́ sí òkú pa. The day Israelites enter into the lọ́jọ́ yẹn. they enter into hell that day. Ọlọ́run wà lódì kejì lọ́wọ́ rẹ̀. God was on the other side. He was expecting them to come out. ìgbà tí wọ́n jáde lódì kejì lọ́wọ́ tó dùn bí Eventually, when Israẹli. they came out, then they were born. ohun tó ṣẹlẹ̀ nìyẹn. That was what happened. tó Ádámù ti kú báyìí. Adam, Ọlọ́run ti sọ fún pé ó máa kú. because that he told that he would die, eventually ó he fẹ́ sí died. orí ìkejì. Ephesians chapter 2, ìyẹn ní ẹsẹ̀ ìkíní àti ìkejì. verse 1 and 2. ìyẹn fẹ́ sí orí ìkejì. Ephesians chapter ẹsẹ̀ 2, ìkíní àti ìkejì. verse 1 ẹ̀yin yá and 2. sí sọ́dí ààyè ẹ̀yin ni a sì ti sọ ní ààyè. nígbà tí ẹ̀yin ti kú nítorí ìrékọjá ẹ àti ti kú ẹ̀ṣẹ̀ nítorí yín ìrékọjá yín. ẹ ti kú nínú Ádámù. You died in ó Adam. ní nípasẹ̀ ẹ̀ṣẹ̀ ẹnìkan. Through the sin gbogbo of the àgbáyé man, di ẹlẹ́ṣẹ̀. the whole nation becomes sinner. ìgbà tí àwọn ènìyàn ti di ẹlẹ́ṣẹ̀. And once we became ikú sinner, tẹ̀lé gbogbo àgbáyé death kú. followed, the whole world ikú died. kọjá sórí ènìyàn gbogbo. Then death transferred to all ikú kọjá men. sórí ènìyàn gbogbo. Death was transferred to all men. ọba jẹ́jẹ́ ti gbọ́ ọ̀rọ̀ náà ní àṣálẹ̀. You would have listened this evening. ìpàdé tó fẹ́ lọ yẹn. That meeting ọba you tún are síwájú oṣù bá ṣe ìpàdé tó pọ̀. Why don't you postpone it? There are so many meetings ọba fẹ́ ahead. gbọ́ nǹkan tá a fẹ́ sọ yìí náà. Listen to what we want to tell you this evening. torí ikùn Ádámù ló wà nígbà tí gbogbo ìjàmbá ìṣẹ̀lẹ̀ o. Because we are in the belly of Adam when all this catastrophe happened. ìgbà tá a bá ń ka àwọn ọba rẹ àti ẹni pẹ́ ní ìgbà tá a bá ń mẹ́nu bàbá ìwà á rí pé gbogbo ọ̀gá sọ bí àwòrán ayé rẹ ni oṣù tó ní kókó That is sí the ibi tí picture of the àyàwòrán ti máa yà ọ́. life where a photographer will take your picture. òórùn burúkú Ádámù the mess of Adam of the man. kó la fẹ́ wò ẹja ka Genesis orí ìkẹta Genesis. ẹsẹ̀ ìkẹjọ àti ìkẹsàn. wọ́n sì gbọ́ ohùn Olúwa Ọlọ́run ó ń rìn nínú ọgbà ní ìtura ọjọ́ ẹ o ádámù àti aya rẹ̀ sì fi ara wọn pamọ́ kúrò níwájú Olúwa Ọlọ́run láàrin igi ọgbà kókó àkọ́kọ́ nìyẹn. Olúwa Ọlọ́run sì kọ̀ sí ádámù ó tó wọ́n sá kúrò níwájú Olúwa. He ran away from the presence of èdè òyìnbó God. tí mo kọ síbí mo ní wonderment. On in kiri. ẹ mọ̀ pé ìrìn àjò wèrè ni wèrè ní destination The púpọ̀. wandering of a madman. He has no destination. wèrè lè fi ẹsẹ̀ rìn láti bí ìdè Kánò. A madman can walk from here to. ṣé ẹ mọ̀ pé ìrìn Sátánì You nìyẹn. know that is Satan. òun lọ káàkiri. For that is Èṣù ti wandering wọnú ayé ẹ̀ lọ. about. Satan has kó máa rìn káàkiri ló kù báyìí. for him to be wandering. ìwọ náà mọ bí tó about. òun rìn káàkiri. You know where you be mo ṣe wandering. wá rìn bí ẹni tó ní ilé díẹ̀ wá o. Why are you walking as if you don't have ilé náà díẹ̀ wá o. house and there is house? ilé ìdíkan ló ti jáde.
came out of the ọ̀dọ̀ particular ọlọ́run house. ló ti jáde. Out of God's ibẹ̀ ló yẹ kó o padà sí. Return to the bó o place. ṣe ń torí bọ̀ bí tó ń torí bọ̀ ó yẹ wàhálà wà bẹ́ẹ̀. From one place to another. ó ní there's ẹ̀jẹ̀ problem. olùṣọ́ àgùntàn mi ní ìṣẹ̀lẹ̀ 34. My shepherd. ó ní tójú àgbò mi. You are not taking care of my soul. ìyàwó ń jẹ wọ́n báyìí. You are now suffering. wọ́n wá ń fi ọrùn hagi káàkiri. You are now hanging about bí àgbò tí a bọ fún pípa. like a ram prepared. wọ́n kú fi ọrùn hagi káàkiri. wọ́n wá ìrànlọ́wọ́ lọ síbi tí ìrànlọ́wọ́ ò We are sí. seeking help from where there is tó o bá tún help. ti gbọ́ pé ẹnìkan wà ní Àkúrẹ́ ibẹ̀ ló When máa. you hear that someone is Akure, you are going there. ìwé nìkan náà bí ní ó ní ẹsẹ̀ wọn kò sí wà títẹ ojú ọ̀nà. The Deuteronomy says, Ibi tó bá yẹ kìrìkìrì ló dé ní o. walking in the way. ẹsẹ̀ wọn wàá rí wọn níbí lónìí wàá rí wọn ní Ìkirè See them wàá rí wọn ní Ìlọrin wàá rí wọn. tomorrow Ilorin and ẹsẹ̀ bíbélì kan tiẹ̀ ní ó ní tí afẹ́fẹ́ bá fẹ́ lu fúláwà. the Bible verse says, Bàbá gbúdọ̀ they flower. will blow Wọ́n the tẹ̀ jáde jar. bẹ̀. They will pack out of the house torí ìbẹ̀rù ni. because of the fearful pé wọ́n tún ti dé o. that these people have Àwọn ará come bí again. tún ti dé o. These people have wọ́n come. tún ti dé o. They've come again. afẹ́fẹ́ ló fẹ́ lu fúláwà. Just ordinary wind blowing to flowers. wíìrì kẹrùdò ní ìwọ ibi tí ìwọ náà ti dé. Wondering about. Look at ibi tó where. bá ti rìn káàkiri wàhálà wà Why bẹ́ẹ̀ wondering ìjàmbá wà about? There is bẹ́ẹ̀ problem. ìjàmbá wà There bẹ́ẹ̀ is problem. There is ìjàmbá wà danger. There is bẹ́ẹ̀ danger. ìjàmbá wà There is bẹ́ẹ̀ danger. Ádámù ti bẹ̀rẹ̀ ìrìn àjò báyìí. Adam have started ó ti bẹ̀rẹ̀ wondering. ìrìn àjò báyìí. Started wondering. yóò ti níbo ló ń lọ ẹbẹ̀ lọ́wọ́ ẹ̀. Where exactly is he going? wọ́n ti lè kúrò nínú ọgbà. He has been sent out of the garden. ibi tí ààfin rẹ̀ Is wọ́n lè kúrò bẹ́ẹ̀. He wọ́n has ti been jáde sent out of wọ́n that ti place. jáde báyìí. He has been pushed ẹ out. béèrè pé ń bolo láwọn ní kó lọ. Why don't you ask where is God? Where Where is God? does God want him to go? Where is he going? ibi tí ilẹ̀ bá ti mọ́ bá ní ibi tí ilẹ̀ bá ti ṣú bá. Wherever he finds Adúró. himself, he will sleep. èmi nígbà tá a bọ́ sí ìwé ìfihàn gan ìwé Genesis orí kọkànlá. In Genesis chapter 11, ó ní àwọn èèyàn náà ẹni pé ìrìnkèrúdò yẹn ni wọ́n wà wọ́n débi we pẹ̀tẹ́lẹ̀ are kan. still wondering about Àìmọye òkè the tí wọ́n God ti to plane. àìmọye odò tí wọ́n ti kú wẹ̀ àìmọye àwọn tó ti bá odò lọ àìmọye àwọn tó ti bá ẹ̀fúùfù lọ àìmọye àwọn tí èrè ti bá àìmọye àwọn tí èjò ti sọ Some have been filled àìmọye àwọn tí kìnìún ti jẹ by wọ́n lions. bá wọ́n wọ́ káàkiri bí They are just ìjàgbẹ́ wondering about like wọ́n wọ́ káàkiri Abraham, bí ìjàgbẹ́ wondering about àwọn àkùkọ tí ò Abraham. lólùṣọ́ wọ́n ti fi olùṣọ́ sílẹ̀ báyìí ó jáde They forsaking their Àwọn shepherd, tí ẹni wondering kò about. kò. Eventually, I tí know wọ́n ti wọ́ them. káàkiri yẹn Where they are Wọ́n ti wondering dà about. káàkiri. Where they are àfi wondering bí about. màálù Fúlàní Just like Wọ́n a dà statue of káàkiri. a Fulani man. ni wọ́n wá dé pẹ̀tẹ́lẹ̀ kan And they got to a place. pèsè fún wọn bẹ́ẹ̀. And Satan Sọ̀rọ̀ commanded them pé there. ẹ̀dá ìṣú wà nínú wọn. No nature of Satan Torí ìrìnkèrúdò yẹn gan-an àwọn ọmọ ní èsì tó múnádóko ni. because of that Àwọn wondering. ọmọ ní tó bá ti rí ẹ tó rìn tó ń lọ tá lọ tó ń bọ̀ tó ń bọ̀ When ìran àwọn ayé wà someone lára ẹ̀. wondering about. Ọmọ ayé wà lára ẹ̀. Something is Ìwọ náà happening. béèrè àwọn ibi tó ń sọ̀rọ̀ wọ́n kọ́ Ask yourself where ọmọ you onílé going. ọlọ́rọ̀ díẹ̀ ní ẹ́ o. You have a Wọ́n house. kò rí bẹ́ẹ̀. Not up to the soul. Ṣebí inú ọgbà ló ti jáde. You came out of a garden. Ádámù òkè ẹ̀rọ ti gbé olúwa. Abraham could Ṣé see the padà sínú river. ọgbà? God let me Ara stand ti to the mínísítà. garden. He has Bẹ́ẹ̀ into outside. Paradise parẹ́ mọ́ lójú. The paradise Láàrin was ibi bad. paradise yẹn ǹjẹ́ ẹ mọ̀ bí tó wà nínú ayé lónìí? In that Oh, paradise, you know where it is today in the world. Kò sẹ́ni It is bad already. Nobody knows where it is burning. Bí wọ́n di olúwa ní paradise. Presence of God is the paradise. Wọ́n di olúwa ò If lè you want fún to sí come to the paradise. presence of God, you can't come to the paradise. The presence of God is the Tó paradise. bẹ̀rẹ̀. You started Wọ́n fi wondering. tí ẹsẹ̀ ti tẹ̀ lábẹ́ ọ̀run. Look at where you Torí fell òun wá àbò. into. Because you are Òun seeking wá for ìrànlọ́wọ́. help. You are seeking for Tí help. ìrànlọ́wọ́ ò sí. You are seeking for help where there's no Ọmọ tó help. tí ọ jáde. God push you Wọ́n up. wá ìwà ìrànlọ́wọ́. You are now looking for help. Orí ayé rẹ̀ máa gún. Because Mo ní kú. your life will be light. Irun orí rẹ̀ gan ti wọ́n sì máa fa. Even they will still scrape your hair. Tó bá ti gba Jésù Ọlọ́run Jésù máa ń fa orí èèyàn. When you accept Jesus, Orí ojú rẹ̀. you will scrape all those Èyí ti yé síbẹ̀. body hair. Even Satan Èsì can yé take sí head ojú to rẹ̀. your eye. Ìwọ náà mọ̀ pé ẹyin ojú rẹ̀ gan kó tó gbàgbọ́. You know your eyeball. Bí ẹ̀hàn náà. Bí ẹ̀hàn náà. Now you become. Ẹni pé nígbà tí bíbélì ní Why? tẹ́pìlì Sólómọ́nì. When Bible says Ó ní the temple of ìwà Solomon, láti ṣe lọ́sọ̀ọ́ nínú. Òun náà láti ṣe lọ́sọ̀ọ́ lóde. the same gold were used within and Jésù Olúwa without. máa ń fọwọ́ kan ẹ̀mí wa fọwọ́ kan àgọ́ Jesus ara. will touch your inner man and your outside body. Wà á ṣe é súnmọ́. You will be attractive. Ṣùgbọ́n nínú ìrìnkòrìdò báyìí. But while you are Ìpínlẹ̀ wondering àpapọ̀ about, àwọn wèrè tá a ti rí. look at those madmen you've been Ẹ lè jókòó tì seeing. wọ́n. Can you sit with them? Tí ẹ lè jókòó tì Can you sit with Tó bá them? jẹ́ ẹ̀gbọ́n wọn ni ẹ̀gbọ́n rẹ ni wọ́n.
You peradventure they are your immediate brother or senior brother. You can be proud about that. That man is my brother. That is my younger brother. That is my father. You can't brag of that. Because he's homeless. He's homeless. Anyone without house is a criminal. He can do anything because we will not be located. You can't locate such people. Someone without Jesus has no address. Ephesians chapter 2 verse 10. I want us to understand. Ephesians chapter 2 verse 10. Nítorí àwa ni iṣẹ́ ọwọ́ rẹ̀ tí a ti dá nínú Kristi Jésù fún iṣẹ́ rere tí Ọlọ́run ti pèsè tẹ́lẹ̀ kí àwa kí ó lè máa rìn nínú wọn. Nítorí náà ẹ rántí pé ní ìgbà àtijọ́ rí ẹ̀yin tí ẹ jẹ́ kèfèrí nípa ti ara tí àwọn tí a ń pè ní akọlà tí a fọwọ́ ṣe ilé ara ń pè ní aláìkọlà. Pé ní àkókò náà ẹ̀yin wà láìní Kristi. Ẹ jẹ́ àjèjì sí àǹfààní àwọn ọlọ́tọ̀ Ísírẹ́lì. Àti àlejò sí àwọn májẹ̀mú ìlérí ìlú. Láì ní ìrètí. Àti láì ní Ọlọ́run lé ayé. Ṣùgbọ́n nísinsìnyí. Remember that you were at that time separated, living apart from Christ. Living apart From Christ. Things fall apart and the center cannot hold. Excluded from all parts in Him. Totally estranged. When you are torn apart, your spirit cannot coordinate. Nígbà tí gbogbo bá ti dàrú ẹ̀mí rẹ̀ gan òní. When you are dissociated from God, everything collapses. Tó o bá ti kúrò níwájú Ọlọ́run gbogbo rẹ̀ àkúkú wó mọ́lẹ̀ ni. When you move away from where you are torn apart, you are separated, you are severed from God, you are collapsed. Tá a bá ti pín ọ níyà pẹ̀lú Ọlọ́run pẹ̀lú Jésù. Your economy, your health, your thinking, your ètò ìlera, ètò ọrọ̀ ajé, ìwọ́sọ̀ rẹ̀ gan gbogbo rẹ̀ adójúrú. Decorum, gone. Kò sí ìwà kò sí ìwà kankan kò sí. Aroma, fragrance, gone. Stench, enthroned. Continue to read. That very translation ignited my spirit somehow. Yes. Excluded from all parts in Him. Utterly estranged and outlawed from the rights of Israel, nation. Strangers with no share in the sacred parts of the Messianic promise. No share. With no knowledge of or right in God's agreement, His covenant. And you had no hope, no promise. You were in the world without God. Ẹjọ́ gbogbo nǹkan tá a kà yín gan-an táyé ènìyàn ò tí ì bà tó ní nìkan ṣèpèlé lórí. People will not be talking to God. You will be saying don't cause me with all that we've read here. Sẹ́nìkan ló máa sọ ni, èpè ti wà bẹ́ẹ̀. There is cause already. Àbọ̀gbọ́n ìbàdàn sọ mí. Don't you hear what was read here? Bíbélì ní ìmọ̀ olú ọjọ́ Ọlọ́run máa sọ̀kalẹ̀ wá. Máa tó ṣe fẹ́ lọ sí ìyá òfin bẹ̀ mọ́, ó ní èpè òjà lọ. That one is no more there and you are saying you are not called. Nǹkan táwọn kan sọ ni wípé. What we are saying is this. Ṣíwọ́ ìrìnkèrúdò. Stop wondering about. Ìjọ jẹ́ mọ̀ pé kò yẹ kó rí bẹ́ẹ̀. Do you know it's not like that? It's not like that. Torí bẹ́ẹ̀ láti wá gbọ́ tí àdúgbò yín. That is why we are here. Ẹ̀jẹ̀ tí wọ́n ti fọ́ ọjọ́ díẹ̀. Ìwọ́n náà wọ́n fi ayé rẹ̀ ṣe rí. Wọ́n dàbí máa ń sọ̀rọ̀ yìí. Ó ti lè máa di ẹrù ẹ láti lọ sí ìrìn àjò kan. You will be prepared to pack your load and move out of this state. Níbi tí wọ́n tún ti pèsè fún ọ báyìí. Where you be commanded. Ní ibẹ̀ ni àṣeyọrí tún wà o. That is where you be commanded. Àṣeyọrí tún wà o. That mountain is where àṣeyọrí tún wà o. That is the place. Àṣeyọrí tún wà o. That is the place. Nígbà tí Jésù Olúwa ló mú àṣeyọrí wá níbí. The Bible says it's only Jesus that can make you to successful. Ó máa tẹ ojú ọ̀nà sáá. Wondering about. Eruku wa kù sí ọ lára. You be dusty. Aṣọ tó gbé jáde ní àti gbóko tó padà dé. Even your garment must have been faded before you return. Ohun tó ṣẹlẹ̀ ní o. This is what happened. Nígbà tí Ádámù ṣubú yakata tó ṣubú sínú ìdánwò yìí. Adam fell into that. Wàhálà ti dé o. There was problem. Ọlọ́run ló máa kú àṣé òótọ́ ni bàbá ń sọ. God said he would die, not knowing God was saying the truth. Kókó kejì lábẹ́. Second point under that. Ó yẹ ká ẹsẹ̀ Bíbélì báyìí. Orí ìkẹta ẹsẹ̀ ìkeje. Genesis 3 verse 7. Orí ìkẹta ẹsẹ̀ ìkeje. Genesis orí ìkẹta. Ojú àwọn méjèèjì sì là. Wọ́n sì mọ̀ pé àwọn wà ní ìhòòhò. Ṣé ẹ ti wá rí báyìí wọ́n bọ́ sí ìhòòhò? Wọ́n sì gbé irú àpọ̀tọ́ pọ̀. Ọ̀tá ò ní tú yín sí ìhòòhò. A non-naked view.
àṣírí pọ̀ ń bẹ́ẹ̀. There are so many secrets there. ìtumọ̀ pé wọ́n wà ní òní pé ògo Ọlọ́run ti kúrò ń bẹ̀. The meaning of that nakedness is that the glory of God is no more there. Ọlọ́run ò sí ń bẹ̀ mọ́. God is no more there. èèyàn ló kù ń bẹ̀. It remains man. o ò lè dáyé gbé. You can't live. tí ògo Ọlọ́run bá ti dìbò wọn nínú Kristi Olúwa. If the glory of God is to the Jesus, you can't live. The glory of God is remain man. kò díẹ̀ tó tó da nínú ẹ̀nì. And there is nothing good in man. kò sí ohun tó da nínú ẹ̀nì. Nothing good in man. ògo Ọlọ́run ti fi wọ́n sílẹ̀ The báyìí. glory of God wọ́n ti departed. bọ́ sí ìhòòhò. They are now naked. bébí láti àtẹ̀yìnwá. Right from the kò beginning. sí tó jọ. There is nothing like wọ́n that. gbádùn Ọlọ́run wọn. They enjoy Ọlọ́run náà ń gbádùn wọn. God was enjoying wọ́n them. mójútó ọ̀tọ́lọ́run ní ká ṣe. They are overseer. wọ́n ọ̀dà ìlú ọ̀pọ̀tọ́ ṣáájú. They have not been Wọ́n using wọ aṣọ for ìwé the ṣáájú. city before. They are not using wọ́n jẹ́jẹ́ mọ̀ wípé. garment before. wọ́n ti bọ́ sí ìhòòhò báyìí. But now they are naked. wọ́n ti bọ́ sí ìhòòhò báyìí. They were now naked. wọ́n bọ́ sí ìhòòhò báyìí. Now they were naked. yóò ìtumọ̀ ìkankan nìyẹn. ògo Ọlọ́run ti bọ́ sílẹ̀. The meaning is that the glory of God, kí ọwọ́ ayé lè bà wọ́n dáadáa. that the world may handle them very well. ìkejì Secondly, tẹ ẹ wò yẹ. that you are looking kò at, sí ààbò lórí wọn mọ́. no more protection. ààbò òfin bẹ̀. No more protection. gbogbo ààbò tó kù ààbò èké ni. Every other protection gbogbo is ibi tó ń paid. wá ààbò ó lọ àwọn èké Everywhere ni. you are seeking for protection, ìbéèrè you are díẹ̀ ní paid. ìyí wàhálà ló jẹ́ bẹ́ẹ̀ ìjì ló jẹ́ bẹ́ẹ̀ yìnyín yóò bá ààbò èké lọ. You strip away the fake protection. Ọlọ́run ni ààbò wọn ṣáájú. God was their protection ọwọ́ ọ̀gá ò lè bà wọ́n sábà bọ́ sí abẹ́ ààbò Ọlọ́run. cannot. ètò ọ̀pọ̀tọ́tọ́ lọ já yẹn. But now they are using fig leaf. ẹran kọ̀ọ̀kan wà tá à ń pè ní ìrẹ̀. There is a particular irú ẹ̀ báyìí bí property. ìpàdé ráìsì ni tó bá ń sáré lọ báyìí ẹ máa bú Then ojú it's ẹ̀. money you be taking the pay. bí ẹni tó mú ewé ọ̀pọ̀tọ́ sáré kó ti lù lọ́wọ́. Anyone that use ẹni tó fi ewé ọ̀pọ̀tọ́ rọ aṣọ. that use fig ó lù leaf lọ́wọ́ ó máa jó. is trying to withdraw tó bá ti bí ọjọ́ bíi méjì sí mẹ́ta kí lè wí ọ̀pọ̀tọ́ máa ṣe. 2 to 3 days. tẹ́ bá pé sẹ́kù tó bá ṣàkọjá ládùúgbò. If horseman should run, then you be hearing noise. torí wọ́yọ́wọ́yọ́wọ́ ẹ mọ̀ tẹ́ ẹ bá bọ́ sí agbo ọ̀gẹ̀dẹ̀ ní agbo ọ̀gẹ̀dẹ̀ tí afẹ́fẹ́ bá ń fẹ́. When wind is blowing, èdè ìṣúná àpẹyọ di yẹ̀yẹ́ o. Satan render man useless. Olúwa gbà mí. God deliver me. Dìde lórí ẹsẹ̀ gbàdúrà. Rise up on your feet. Lord deliver Olúwa me. gbà mí. Deliver me, O àwọn God. iṣẹ́ díẹ̀ tún ṣe níbí. Look at the work of Satan here. ó ní kó lọ já ewé. Go and turn them to mercy. Satan turn them to mercy. òkú Ọlọ́run ló sì dìbò wọn The tẹ́lẹ̀. glory of God was upon them Olúwa gbà before. mí. Lord deliver me. irú mọ̀nàmọ́ná wo lé léyìí. What kind of èmi ọmọ onílé ọlọ́nà. èmi ọmọ onílé ọlọ́nà. a man of wọ́n wá sọ all ewé ọ̀pọ̀tọ́. now wá di eégún kalẹ̀ ńbẹ̀. become masquerade. gbogbo àbò tó kù tó ń wáyà eégún ni. All the protection you are seeking for, they are just masquerade. orúkọ Jésù Olúwa wa. In Jesus' name we pray. orúkọ Jésù Olúwa wa. In Jesus' name we pray. kò sí ààbò mọ́. No more protection. àwa kúkú wa wọlú èṣù lẹ́kùnrẹ́rẹ́. Eventually we enter torí à ń fẹ́ ààbò. because we are looking for a bẹ̀rẹ̀ sí ní refuge. wọnú ẹgbẹ́ òkùnkùn. We started entering into a a fẹ́ bá a bá èṣù jẹ́. We want to be filled torí òun gan ní Satan. ó ní iṣẹ́ ìránṣẹ́. because he has his own ministry. ó ní àsọtẹ́lẹ̀. He has a prophecy. pé ó sọ fún Jésù ní mọ́tò orí ìkẹrin. He told Jesus in Matthew pé chapter tí wọ́n bá fẹ́ gbádùn ayé you yìí. want to enjoy this wọ́n á world, ṣe tèmi. do my will. Bíbélì díẹ̀ sọ fún wa. Bible told us wọ́n ní Sátánì ti ní ète kan. Satan has a plan pé òun máa gbé ìtẹ́ òun ga. that he will exalt his own throne. ó fẹ́ gun èèyàn bí ẹṣin. He want to ride man like horse. ó lóun máa jókòó sórí àwọn He ènìyàn. want to sit upon man. ògo tó yẹ kí a máa fún Ọlọ́run ká máa fún òun. The glory that ought to we supposed to give man of the Lord we should be giving òun him. náà ṣe pàtàkì láyé ara tòun. That he is important in his own. iṣẹ́ yẹn lè wá múṣẹ báyìí. That is what Satan came to àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní wọnú ààfin Sátánì. and people started wọ́n entering bẹ̀rẹ̀ his sí ní lé palace. wọn lágbára tí kì í èyí máa gbá lọ. He was empowering them which they will ó ti sọ fún wọn pé tí away. wọn bá ṣe tòun pé wọn ò lè ṣe rere. He has told them if they don't do it, they don't do his will. àwọn náà bẹ̀rẹ̀ sí ní They wọnú ẹgbẹ́ òkùnkùn. started entering to a cottage àwọn náà group. bẹ̀rẹ̀ sí ní sígbẹ́rẹ́. They started using. àwọn náà bẹ̀rẹ̀ sí ní gbé àdómì. They started àwọn náà swallowing. bẹ̀rẹ̀ sí ní wẹ̀ nínú àgbo. They started wọ́n bẹ̀rẹ̀ sí ní múlẹ̀ oríṣiríṣi. watching themselves in concussion. èsì wọ́n ṣe ìrìbọmi fún wọn.
Satan eventually baptized them. ìbomi fún wọn. Satan eventually kó má baptized ṣe é them. ṣe kán padà sí ọ̀dọ̀ Ọlọ́run For mọ́. them not to return to God. wọ́n ti gbà pé bí Ọlọ́run dá wọn ní ẹ̀dá àràmàdà. They forgotten that they were wọ́n wonderfully gbà pé made. bí Ọlọ́run dá wọn pé kí wọ́n lè máa gbé ìfẹ́ Ọlọ́run ga. God created them to exalt the work of God. torí wọ́n ń fẹ́ àbò ní. Because you are looking wọ́n for tẹ̀sẹ̀ wọ́n protection. ní ìhòòhò lọ. Eventually they enter into nakedness. èsì sọ wọ́n di oníhòòhò pápá. Satan rendered them naked. tó o máa pé ipò tó wà nìyẹn. That is your picture. ó mọ àwọn nǹkan tó ń tọ́ lákò tó You jẹ. know what you are tasting before you move out. ó mọ àwọn nǹkan tó gbọ́dọ̀ bọ́ọ̀lẹ̀ kó tó wọ ilé ìgbọ̀nsẹ̀ lọ. You know all those things you must put off before you go into the restroom. ètò òṣèlú tó fẹ́ bẹ̀rẹ̀ báyìí. Politics. àwọn èèyàn ti wọnú igbó lọ. People are entering into bush now. láti gbáradì dáadáa. To prepare torí wọ́n themselves. gbọ́dọ̀ dáàbò bora wọn. Because they must protect themselves. àwọn ló jẹ́ kó kú mọ́. They don't want to die. àwọn olóṣèlú àná wọn ò kú mọ́. The yesteryear politicians àwọn tòní didn't náà ò die. gbọ́dọ̀ kú. So the one of today they will not die. àwọn náà fẹ́ gbé kúndé. They want to shame them. Fẹlá ní òun ni Aníkúlápó. Fela said he had death ó in ní his òun pocket. ní ikú nínú àpò. That he had death in his pocket. àwọn ní àwọn òun kú lọ. And they asked him, you are dying. ọmọ ń kú lọ. You are dying. ó ní àgbẹ̀dọ̀ pé inú àpò òun gan ni ikú wà. It's not possible. Death is in my pocket. bóyá òun ló ṣẹ́gun ikú o bóyá ikú ló ṣẹ́gun rẹ̀ o. Maybe death overcame him or he overcame death. I don't know. You have to answer that. àwọn èèyàn ti wọnú ìmùlẹ̀ báyìí. People are entering torí wọ́n ń fẹ́ ààbò. into covenant. wọ́n ti gbàgbé Awólọ́wọ̀ lọ́jọ́ sí. They forgotten wọ́n rò pé Awólọ́wọ̀ sì wà láyé lónìí. Maybe Awo is still in the wọ́n world gbàgbé today. síìkì lọ́jọ́ sí. They forgot about wọ́n gbàgbé Steve. Akíntọ́lá They lọ́jọ́ sí. forgot about Akintola. àwọn yẹn sì wà láyé lónìí. Those people they are still in this world today. àti àwọn tó ṣẹlẹ̀ láìpẹ́ yìí gan. And even the ones that happened just àwọn yẹn ni ò mọ̀ ṣe ìwọ ló mọ̀ those ṣe gan. people they are not perfect. You ó are ti perfect. gbàgbé pé Ọlọ́run nìkan ní àìkú. You forgotten that it's only God ọba that ti is ní bẹ́ẹ̀ ìgbà immortal. yẹn ló tó gbé àìkú jẹ. It's only when you have Jesus that you are immortal. bẹ́ẹ̀ lọ́wọ́ ará ikú kọjá ọbọ̀ sí ìyè. Cross from the dead to life. àwọn èèyàn ti wá àbò wọn ti lọ báyìí. Because their protection is wọ́n wá gone. ń wá ewé kiri. They are not looking for leaves. òun ló bá ọdẹ di ẹ̀sìn. That is why that is ẹ̀sìn ọ̀pọ̀ tó àwọn ẹ̀sìn nìyẹn. That is religion. ẹgbẹ́ tí Ọlọ́run ò bá ṣe tí church ò bá ṣe é lọ èmi náà ṣe tèmi. If church is not that what to go. tí ò bá ṣojú níbi èmi náà lànà fúnra mi. If there is no way here, then I will create a kọ́lọ́run way. máa kọ́lọ́run fọ́ kókó fọ́ mú Paradise kémi náà fọ́ mú ìgboro níbi. Let God hold his own paradise and I will hold his kọ́lọ́run máa own. jọba ní òkè náà èmi náà ń jọba láyé Let ara God be tèmi. raining over there, I will be raining here. Rántí bá ó sì ṣe Ádámù kú. If rántí. you remember, then it came to pass, sì ṣe Adam Ádámù kú. died. Adam died. ọjọ́ padà sí ọ̀dọ̀ Kristi. You better return to ìwé Christ. Psalm 91 ní agbá. In Psalm 91. ni. ó ní ẹsẹ̀ ìkíní ni ó ní ẹni bá ń gbẹ̀bí kọ̀ọ̀kan ọ̀gá ògo. òun nìkan ló máa wà ní kíni abẹ́ òjijì Olódùmarè Jésù ní ibi ìkọ̀kọ̀ ọ̀gá ògo. Jesus is that secret place. òun ni abẹ́ abíyá Ọlọ́run. He is under the armpit of God. òun ni ọkọ̀ àyà Ọlọ́run. He is the heart of God. ẹni bá ti ń gbẹ́nu Jésù ní ọjà Ọlọ́run máa ń sì ti bò. Anyone that dwell in Christ, God will overshadow. òun ni àbò wa. He is our refuge. òun ni àbò wa. He is our refuge. ìwé Lúùkù orí ìkẹwàá. Luke chapter 10. ìyẹn ẹsẹ̀ ìkejìdínlógún. Verse 18. ó Jésù ní mo fọwọ́ sọ̀yà lónìí. He said, I'm very Sátánì ṣubú sure. níwájú ẹ̀yin ọmọ tó. Satan fell down before you. tó o bá fẹ́ kẹ́sì ṣubú níwájú rẹ You pátá want lọ Jésù. Satan to fall down before you. Sátánì ṣubú níwájú yín lónìí. Satan fell down before you. nítorí náà mo today. fún yín ní agbára àti àṣẹ. Therefore, I give you power. bá a ti lójú ò bá rí bẹ́ẹ̀ padà wá ẹ padà wá bá. You see, if you didn't walk, come to me. ẹ̀jẹ̀ máa rìn lójú èjò àti àkéèké. Walk upon Satan. Àti lórí gbogbo agbára ọ̀tá. Snake and scorpion are upon òsì all over ẹni power. tí gbèsè mi ni mo sọ bẹ́ẹ̀. Nothing can thereby harm you. ó ní wọ́n fi jáde lọ. And they went out. wọ́n pọ̀ padà wá jíṣẹ́. They returned back. bí Olúwa bó ṣe wí ló ṣe rí gbogbo That ṣe wí. was, as you said this, so it was. aṣọ tó dàbóra ní ọ̀rọ̀ nǹkan kan. That garment you put upon yourself is nothing. gbogbo nǹkan tó kó kára ní ọ̀rọ̀ nǹkan All kan. those things you put upon your body is nothing. àṣedànù tó ń ṣe yẹ kó rán nǹkan kan. That wastage is nothing. owó tó yẹ kó o fi jẹun. Money you ought to use for òun ná síbi tó yẹ kó o ná sí. you are wasting it. torí òun wá ààbò kiri. Because you are looking for protection. padà sílé. Return home. ìkẹta Number 3, ìtìjú. shame. ìtìjú. Shame. wẹ́sẹ̀ ìkeje sí ìkẹjọ Genesis orí Verse ìkẹjọ. 7. ìtìjú ẹ̀rí pé ìtìjú ló ń bá ọ káàkiri bó o ṣe ń lọ bó o bá débí. You know, wọ́n tiẹ̀ mọ̀ pé o wà ń bẹ̀. shame become the mother of the day. Anywhere you go, they don't even know you are there. They don't ìpàdé àgbòlé recognize you. wọn ni ẹ̀fí ilẹ̀ jàre Family àwọn èèyàn meeting, gidi ló gbọ́dọ̀ ṣe ìpàdé they bíbí. just abandon you. They don't regard you anymore. ẹsẹ̀ ìkeje sí ìkẹjọ. Verse 7 and ojú 8. àwọn méjèèjì sì là ẹ
wọ́n sì mọ̀ pé wọ́n wà ní ìhòòhò. ìtìjú ti dé. wọ́n sì gan ewé ọ̀pọ̀tọ́ pọ̀. Olúwa ojú ò ní tì mí o. I will not be put into shame. ní ayé kan ṣoṣo tí mo wá ẹ má jẹ́ kójú tì mí. I will never be put into shame. wọ́n ẹ̀gàn kúrò nínú ayé mi o. Take away reproach in my ẹ̀gàn ti life. wọlé ìtìjú ló máa ń tẹ̀lé. Reproach eventually came in. ẹ̀gàn ti wọlé ìtìjú ló máa ń tẹ̀lé. Reproach came in and shame. àlejò ti wọlé sí wọn lára báyìí. Danger has penetrated. ojú ti bẹ̀rẹ̀ sí tì wọ́n. They are now they are shameful. padà wá sílé bó ṣe wà ní ìhòòhò yẹn ni kò ṣe Come padà. home as naked as you are. ṣé bí mo ṣe rí láìsí àwáwí. As I am. Olúwa mo padà wá sí. ṣé bí ọkọ onínàkúnà aṣọ ẹlẹ́dẹ̀ ló gbé sọ́run. ara ẹ̀ ń rùn kò dẹ̀ tijú ó forí lé ọ̀dọ̀ bàbá ẹ̀. He was not ashamed and he returned home. kó tó gbénu ilé ni bàbá ti lọ pàdé bàbá ti fojú sọ̀nà ó ti fojú sọ̀nà. Came home. The father has been Ọlọ́run tó fojú sọ̀nà wọ ìdí tá a fi wà pàtó yìí nìyẹn. God is expecting you. Padà wálé. That's why we are here. Return home. ó ti wù kí ayé ẹ bàjẹ́. No matter the level of your life. tó o bá faranu Jésù láàrin ìṣẹ́jú kan. If you have Father, a man, nígbà ayé ẹ ò bàjẹ́ rí. in a minute, you forget about all those things. You become a new ohun àtẹjọ́ akọjá lọ. All things will pass away. ẹ jẹ́ máa tẹ̀síwájú díẹ̀díẹ̀. Let's progress. ẹ̀gún tẹ̀lé. Cause follow. ẹ ti rí wàhálà báyìí. You see problem? ẹ̀gún. Cause. ó tẹ̀lé. Follow. ní ẹsẹ̀ ìkẹrìndínlógún sí ìkọkànlélógún. orí ìkẹsẹ̀ ẹ̀gún tẹ̀lé. fún obìnrin náà ló wípé ìlẹ́sọ̀ ìpọ́njú àti ìlóyún rẹ di púpọ̀. ní ìpọ́njú ni ìwọ máa bímọ. lọ́dọ̀ ọkọ rẹ ní ìfẹ́ rẹ yóò máa fà sí. Olúwa mi ò ní ìpọ́njú lórí ọmọ. I will not have. mi ò ní kí wọ́n ìpọ́njú. I will not give back. ẹni kò tó tẹ̀lé nínú ayé nìyẹn. èpè lélẹ́yìí. This is a call. ẹ̀gún lélẹ́yìí. This is a call. kò yẹ kó rí bẹ́ẹ̀. Ought not to be so. kò rí bẹ́ẹ̀ láti àtètè kọ́ It's not like that from the beginning. orí ilẹ̀ Ọlọ́run ṣèpèrè lórí. God caused the land. ọba àmú eré báyìí kó forí lẹ́kọ̀ọ́ ṣebí orí ilẹ̀ ló ń tẹ̀. Run away from here and go to Lagos. ilẹ̀ máa bí sí You ọ. are still working upon the tó o bá land. fẹ́ kí ilẹ̀ lòdì sí ọ. You don't want the land ọ̀dọ̀ Ọlọ́run ló padà sí. to contradict you. Ọlọ́run ṣèpè lórí ilẹ̀ tó tẹ̀ yẹ o. God has already gbogbo caused the tó bá land. ti bẹ̀ jáde Anything àtọwọ́ òdì from sí ọ. that will be running wọ́n contrary. bá wú erùpẹ̀ bẹ̀ tó bá fi ṣe ògùn sí àárọ̀. Even if they use the soil. ewé tó wà bẹ́ẹ̀ torí àwọn ewé yẹn gan àwọn gan ń gbin róòmù orí ìkẹjọ nìyẹn. Even àwọn gan ń those gbin inú bíbí lọ́mọ. they were wọ́n retí groaning. ìdáǹdè àwọn ọmọ They were ìlànà. groaning. They were expecting the. wọ́n retí ìdáǹdè wa. They were expecting wọ́n retí ìgbàlá wa. They were Orí àwọn náà rí ìgbàlá. salvation because àwọn náà rí ìgbàlá. they will be saved tó inú eventually. bí wọn lọ́wọ́. They were angry. bàbá wọn ló kó bá wọn o. Our father is ewé polóṣà o. He is not the Ọlọ́run wá deed ṣèpè that ilẹ̀. is thou sin. orí ilẹ̀ ni ewé God kó wá. will cause the land. Inú bí wọn And lọ́wọ́. thieves are upon the land. kí nìyẹn tó yẹ They pé were ẹ̀rí kò angry. fi rírọ̀ yìí tó bá fi ṣe ògùn. That is why when they use green ẹ̀yin ni leaves, baálẹ̀ ẹ̀wọ̀ ẹ̀yin they lẹ́nu normally bá have ẹ̀yin ni ọba wọn tẹ́lẹ̀. you are to reign over them before. olólòdì sí ọba. But now they were now running nítorí ìwọ gan ti lòdì sí ẹlẹ́dàá. because you run contrary Tó to o bá ti fẹ́ ẹlẹ́dàá lájà báyìí. once you ohun gbogbo á bá ọ your lájà. creator then every sọ other wípé thing will fall into land. tí ọ̀nà ènìyàn bá gbé pẹ̀lú olúwa. If your way is right with God, á mú kí ohun gbogbo tó lòdì sí ọwọ́ ọ̀tá rẹ̀ everything that comes all your enemies, kó di ọ̀rẹ́. they become friends. tó torí náà ẹ̀gún nìyẹn o. Therefore, it's a ẹ̀gún wà cause. lórí ilẹ̀. There is cause upon the ẹ̀gún land. wà lórí ọmọ bíbí àti ọmọ títọ́. There is cause upon delivery and even taking care of ẹ̀gún dẹ̀ ní and cause wọ́n fún àìsàn dání. holding sickness. ẹ máa ṣe àyẹ̀wò orí àyẹ̀wò yẹn lẹ́nu ìwà títà ẹ fi kú sọ́sí. Investigation upon Wọ́n ti bẹ̀rẹ̀ sí ní investigation. sọ́jọ́ Eventually, ojú you o. die upon that. a ti rí àwọn èèyàn bẹ́ẹ̀ tó ti tó 700,000. àyẹ̀wò láti ṣe ní wáṣílì wọn ò tí ì bẹ̀rẹ̀ sí ní àti Investigation upon wọ́n ti kú ìyẹn wọ́n investigation. dẹ̀ ti lọ 700,000. And they die after spending lot of money. nítorí títí hospital ni wọn ò gbọ́dọ̀ dédé gún ẹ lábẹ́rẹ́ láì mọ nǹkan tó fẹ́ gun lé. In teaching of people, they cannot just. àyẹ̀wò ló máa gbé nǹkan tó ń ṣe é jáde nǹkan tó bẹ̀rẹ̀ sí gún ẹ lábẹ́rẹ́. Some investigation to know what to do. fún gbogbo wọn máa dúró de àbájáde They will be àyẹ̀wò. waiting for the result of the investigation. ṣùgbọ́n ẹ̀jẹ̀ mọ̀ pé àyẹ̀wò ò lè gbé ọwọ́ ayé jáde. You know, ó yẹ kí ẹ máa ronú. àyẹ̀wò investigation ò will lè never gbé ọwọ́ ayé reveal gbé jáde. that Satan is behind your pé faith. àwọn agbára òkùnkùn ló wà ń di ọ̀rọ̀ ẹ. That there àyẹ̀wò ò lè gbé jáde there nílà. are forces of unseen spirit behind your spirit. wọ́n á ní pé wọ́n ẹlòmíì wọ́n á ṣe àyẹ̀wò. Investigation á ní kíní kan rìn lára òun. See some people àyẹ̀wò will jẹ́ gbé jáde. do investigation that Ọgbọ́n làwọn adábá in yìí. his body. mọ̀ And kó tẹ̀ fẹ́ ṣe never fẹ́. reveal that. ẹ What mọ̀ do kó tẹ̀ tún fẹ́ ṣe. you know what Satan want to ó do? fẹ́ ká padà wá sí ọ̀dọ̀ òun. They want us to return to wọ́n ní kẹ́ him. lọ fi ẹsẹ̀ ilé tọ̀. They will now tell you, go natural. ọ̀gọ̀rọ̀ àwọn oníṣègùn òyìnbó wa gan onígbà méjì ni wọ́n. Even majority of our physicians, onígbà méjì ni wọ́n. they are using
new way to do things. Oníwèé ẹ̀rí méjì ni. They have two certificates. Ìwé ẹ̀rí ti àwọn òyìnbó. They have the ìwé ẹ̀rí ti àwọn educated one ìbílẹ̀. and they have the natural one. So àwọn náà sọ fún Or the tradition ọba tí rather. wọ́n báyìí wá ní lọ fi ẹsẹ̀ ilé tọ̀. When they look at it, they tell you go back to you couldn't use ẹsẹ̀ òde medical. ló wà lọ́sibítù ṣùgbọ́n ẹsẹ̀ ilé wà. You can't use medical. Go natural. Ayé tèmi ò ní bàjẹ́ náà. Ẹ ti wá rí iṣẹ́ tí ẹ̀gún ṣe nìyẹn. That is the work of God. Ikú àìtọ́jọ́ ibẹ̀ ló wà. Sudden death. Àìsàn tí ò gbóògùn ibẹ̀ ló wà. Sickness without solution. Àwọn àìsàn kan sì ń bẹ ó sì máa jáde. There are some Wọ́n wà dáadáa. that are still Ó wà coming. ní Bíbélì o. They are in the Bible. Lóríṣiríṣi bẹ́ẹ̀. Different types Wọ́n of pọ̀ them. yanturu. There are so many. Níbo ló fẹ́ sáré gan? Where exactly are you going Lánàá. to? Yesterday, Wọ́n ṣe ẹ̀kọ́ kan fún ọ nínú tẹlifíṣàn. there was a sermon. Pé má jẹ eléyìí, má jẹ eléyìí, má jẹ eléyìí, má jẹ eléyìí, iṣẹ́ tó ń ṣe ní iṣẹ́ ibi ló ń Do ṣe. this, do that. Nígbà tó bá dọ̀la, Tomorrow, wọ́n á tún ẹ̀kọ́ yẹn ṣe. Ìgbà tó ní kó má jẹ yẹn, wàá fi wọ́n sílẹ̀. change that. Wàá máa gbàwẹ̀ àwọn oúnjẹ. When you were told not to eat them, you Ìgbà leave tó bá them. tí oṣù kan bá ti kún báyìí, wọ́n á That's why you tún know. àwọn kìnìún yẹn tó gbọ́dọ̀ máa jẹ. And they will tell you. Àní ètò ti sọ ayé di wèrè. Satan has turned this world to Ètò ti sọ ayé another ìgbà di thing. wèrè. Satan has turned this world to another Ètò ti sọ ayé thing. màmá ẹtún jẹ kínní wọ́n ní ká tó máa jẹ. Are you eating this thing Lálọ́ sọ bẹ́ẹ̀ pé again? kẹ́ tó máa. You've been commanded to be eating it again. Ọlọ́run Who tó said fún wa ní it? gbogbo ewéko ìgbẹ́. God gave us all Láti these. àtètè kọ́ ṣe wá. Right from the beginning. Gbogbo ẹ ti dàlú ló fi rí bẹ́ẹ̀. Everything was in shambles. Yóò ní That's sàkà why sí there is náà. problem. You don't need to Wọ́n ti run padà that wọlé. water. Come to. Ojú ò ní tìbí. I will not Ẹ̀kú ò ní be yàgbé. because we don't reign over me. Àti jẹ mi ò ní máa làágùn àti jẹ. I will not struggle before I see myself. I will not eat the food Ojú of Ọlọ́run sọ fún affliction. Ádámù nìyẹn. That is where I was going to say Adam, that you will be eating the food of Ẹ̀rí affliction. ẹlòmíì You see some people, kò ní ọjọ́ ìsinmi. no rest. Àti Sunday o. On Sunday, Àti Sátidé o. Saturday, Iṣẹ́ ni sá. work. Ṣùgbọ́n ní òpin ọdún. But at the long of Ẹ̀yin ẹni tó wá sọ àwọn nǹkan tí ó dá àwọn nǹkan tó ti lọ́wọ́ rẹ̀ ti tẹ̀. what he has Kò achieved, sí. nothing. The whole world is paradoxical. The more you labour, the poorer you become. Bó o bá ṣe ń tiraka àti ṣiṣẹ́ sí i, bẹ́ẹ̀ ló ń jẹ aláìní sí i. Ó ní ìbùkún Olúwa ló máa ń ṣe kéde. Kì í ní kíni dání. It's the blessing of God that Kí ló jẹ́ làálàá? without labour. Nígbà tí èèyàn ti katapila tó ń bú tó ń ti àti iṣu àtìgbẹ́ àti gbogbo ẹ̀ ń jáde lára ẹ̀. Just as if you are pushing Gbogbo mọ́sù a ẹ̀gbọ́n straw. ní abẹ́jáde nígbà tí mọ́sù bá ti tó bá ti You will be struggling, even some nothing collapse, everything Làálàá ló jẹ́ bẹ́ẹ̀. shamble, that is labour. A máa rọjú sá. Bí ẹ tó yàgbẹ́ jẹ̀dí, a máa rọjú sá. Bẹ́ẹ̀ ni bóun nìkan ni wàhálà ayé dé bá. Just struggling A máa and ṣe the one that is A starting jí to kúrò ní aago struggle. márùn-ún ìdájí. A wọlé ní aago mẹ́sàn-án. Wake up in Kì the í early ṣe of the bó ṣe morning, gbọ́dọ̀ rí nìyẹn. 5 to 9 p.m. Ó kí Ọlọ́run sọ fún That is Ádámù the nìyẹn. soul. That Ọjà was máa what ṣe God told làálàá. Adam, that will be struggling. Ibi tó yẹ kó ti di ọ̀gẹ̀dẹ̀. Ẹ̀gún ló máa pàdé ńbẹ̀. Where I supposed to Ibi get tó yẹ banana. kó ti sórí ire orí burúkú láti ńbẹ̀. Where I supposed to be Tó o mọ̀ pé fortunate. bó ṣe ṣẹlẹ̀ sí ayé rẹ nìyẹn. That was what. That Kì is í ṣe exactly what ìtàn is fẹ́yẹ ló happening ní to you. wàhálà. That is where you are. Ìwọ ló ní wàhálà. You are the problem. Tí ọ̀nà rẹ bá ti kú. The moment your way Tó o bá Ọlọ́run làjà. you. Ọlọ́run á pàṣẹ tí ohun gbogbo tí ó dá. God Ti will bá ọ̀pọ̀ command ọ̀pọ̀ wọ́pọ̀. all His creatures. Ohun gbogbo àwọn máa ti pàṣẹ fún rere fún àwọn tó fẹ́. Olúwa. Together for good for you. Ìpè tá a ń gbọ̀ yìí sí nìyẹn. That is the call. Ìpè tá a ń gbọ̀ yìí sí That nìyẹn. is the call. Ayé gbogbo wa ló bàjẹ́ níbi tá a kà lẹ́fẹ̀sù yẹn. We are all our life was in Jésù Olúwa ló tún ayé wa. Just where Jesus that we Ibi tó dẹ̀ mọ́ wa lọ. where He's taking us. Ibi tá a ti kúrò ni. Where Torí ìbẹ̀rẹ̀ máa parí ẹ̀sìn ní Sunday. believe. That is where we Ibi tá a ti kúrò yẹn are ni. on Sunday. Ṣùgbọ́n níbi ìbáyìí. But here now, Wo ẹ̀gún tó wà ní ilé yín look gan. at the cause in your Ó ti family. bíbélì gan. Look at the Bible. Níbo ló ti fẹ́ bẹ̀rẹ̀ ìrìn àjò? Where do you want to start the Níbo ló ti journey? fẹ́ bẹ̀rẹ̀ àwẹ̀ mọ́? Where do you want to Níbo start ló the ti fast? báwo ló ti lè yanjú bẹ̀? How do you set it Ṣé ti up? ìdílé ni? It is from the Ìdílé family, ìyàwó ẹ̀? that of Ìdílé ìdíyẹ? your in-law, your own, Tìlú ẹ̀? your Orílẹ̀-èdè family, ẹ̀? your nation, Ti Áfíríkà ni? the African Tolúwa ni? or that of Ti God, Bíbélì ni? that of the Bible, Àbí ti àwọn abínú ẹni tó sọ̀rọ̀ sínú ayé? or those who are even those who hate you that pronounce word into your life, Àbí àwọn tó fi èpè sọ lórúkọ? or those who Wọ́n tẹ̀ even sí blame lórúkọ. you with cause. Kí wọ́n fi àwọn àjọ̀nú jọ?
when they gathered gbogbo tí kẹfẹ́rí fi rúbọ bíbélì ni wọ́n fi all used to submit sacrifice. ọjọ́ tó sọ lórúkọ báyìí. The Christian youth. àwọn àjọ̀dún ló kó àjọ síbẹ̀. The spirit were gathered wọ́n wá tí together. ọ̀sán àárín àwọn àjọ̀dún. And you are in the main wọ́n wá yí ìjọ lé ọ lórí. They now lay their hand upon you. ẹni tó lóun fẹ́ ṣàdúrà òun èpè ló fi tẹ̀. Someone that said he want to pray was asking you. níbo ló fẹ́ wà yẹn dé. Where do you want to sọ fún find mi. me? Tell me. sọ fún mi. Tell me. Galatia orí ìkẹta. Galatians chapter 3. Galatia orí ìkẹta. Galatians chapter 3. ẹ wo ẹsẹ̀ ìkẹtàlá. Chapter verse 13. lórí àkókò Àwa wa. padà kúrò lọ́wọ́ ègún òfin. kì í ṣe ẹ̀gbọ́n òfin nìkan. Not only the cause of the law. gbogbo jàtijàti. Every rubbish. gbogbo jàtijàti tó wà nílé yín. Every nonsense in that family. má jẹ má tọ̀ má Don't tẹ̀lé eat, má tẹ don't do tó bá this, ti jẹ don't do tó bá that. ìlú má If tẹ̀lé you tó do bá that, tẹ̀lé that kéré will kan. happen. If you do that, that will happen. kórósì orí kejì ló sọ bẹ́ẹ̀ sẹ́ kẹrìnlá. That is gbogbo Colossians chapter 2 verse ó mú kúrò 14. lójú ọ̀nà. Everything níbo ló gbámọ́. that ó kàn máa gbé lẹ́gbẹ̀ẹ́. against us shall be taken out of Bàbá the way jẹ́ and nailed to the cross. ìdí wípé òun ló lé wa jáde òun ló lè bá wa padà. He was the one that sent us out. He was the one that kò sí ẹ̀kọ́ restored kò us. síbi ilé tó lè yẹ tó lè dá wa padà No síbẹ̀. house, nobody torí kò can sí àgbo destroy lè tayé you. yìí. It's not the household of òkè this sí world. òdìdí ọ̀run ni. That is the heavenly ìjọba tó triumph. Jésù fi ẹ̀jẹ̀ rẹ̀ rà. The church of God that is Jésù ló lè the dá wa blood padà of síbẹ̀. Jesus. It's Jesus that can restore wọ́n ti gbà wá them. lọ́wọ́ ẹ̀gbọ́n òfin. Yes. Deliver us from the power of the law. Jesus was given láti ọjọ́ tí Ọlọ́run ti ṣépè ní ojú ẹni tí ó crown. kẹta. Ever since God calls in Genesis chapter 3, adé méjì péré ló ń bẹ. there are two crowns there. adé ògo àti adé ẹ̀gún. The crown of glory and the crown of course. ṣáájú ìṣubú adé ògo. Before the fall of man, the crown of glory. nígbà tá a ṣubú tán adé ẹ̀gún. After the fall of the man, then ẹnikẹ́ni tí ò bá ní Jésù adé wo ló wà lórí ẹ̀ adé ẹ̀gún. anyone without Christ, a turning crown. tó o bá tún wá gba Jésù sínú ayé rẹ When you adé wo ló wà accept bẹ́ẹ̀ adé ògo. Then kò jù báyìí lọ. the crown of glory. ó ní ìwọ fi ọlá àti ògo ó fi ṣe ní adé. Crown you with honor and glory. ohun tí òsì sojú kòkòrò ẹ̀ nìyẹn. That is what báwo ni Satan. báwo ni wọ́n lọ ṣe lè ṣe báyìí sí èrùpẹ̀ ilẹ̀ That ní onígbà. how can you God do Ọgbọ́dọ̀ this ní to onígbà. ordinary sound? I will never take that. a máa ń pe kéré kan ní knockout. There's something níbi we call ẹ̀sẹ̀ jíjà. a knockout in boxing. knockout tó bá ti jù sí ẹni yẹn ibẹ̀ ni ẹ̀sẹ̀ yẹn máa parí sí. When knockout ni that ọ̀sẹ̀ Jésù fún èsì. a knockout. That knockout was what Jesus gave knock Satan. out of ring kò lè wọlé Knock him out of the lórí ring. ring yẹn mọ́. No way. You can't enter into the ring again. èèyàn kúrò níwájú Olúwa. Someone live in the presence of God. ẹja wẹlé o ti bọ́ sọ́wọ́ ayé. Already you fell into the hand of the world. wàá jagunjagun títí o fi yọ ké pẹ̀lú ìkéjọba tó máa jagunjagun títí o fi wọnú sàré. To no avail till you die. ogun ti bẹ̀rẹ̀ ogun lórí ọmọ lórí àtijẹ lórí ìdílé wàá ní ìyá ẹ̀ ló tiẹ̀ bàbá ló tiẹ̀ ogun ti bẹ̀rẹ̀ Genesis orí ìkẹta ẹsẹ̀ ìkẹta Genesis chapter 3 verse ìjà ti 15. bẹ̀rẹ̀ báyìí You started máa ja ìjà lọ sáá wrestling. Continue wrestling. wàá máa ja ìjà lọ sáá ojú kó fọwọ́ ayé nìyẹn. Already Méjì tí ọ̀tá sáàni wà àti obìnrin náà àti sáàni irú ọmọ ó ti rẹ bọ́ sọ́wọ́ ayé irú ọmọ rẹ ìjọba nǹkan tó ń bá fi ra ẹ Look bá at what you are wàá struggling kó with. fọ́gbẹ́ ni ló ń ṣe é. They will tell you when you choose you run away from this house to Akure and another battle. ìgbà wo ló máa ṣíwọ́ ogun yìí. When will you start nígbà this tí ogun battle? jíjà wa parí. Bible says our battle is finished. Jesus finished the battle. ó ti bọ́ sọ́wọ́ ayé báyìí. You are in the hand of the world. jagunjagun You gbogbo bless tó you, ní bí tó ní tààrà. away. Even sold all your èmi ìgbà níbi tó jagun ní wọ́n lè ní kó ta ilé tó kọ́. even to some extent you may be commanded to sell your house. wòlíì kan lè sọ fún ọ pé mọ́tò yìí Prophet may wá tell fi you tọrẹ ní ṣọ́ọ̀ṣì tó bá you fẹ́ want to àlàáfíà. give this your car free of charge to the church if you want peace. pé ilẹ̀ yìí gan-an ilẹ̀ yìí ni wàhálà ọjọ́ lọ ta ilẹ̀ It's your yẹn. problem. Sold it off. Sell ìdílé it yìí off. gan-an ni wàhálà Your ọmọdé family is kúrò your bẹ́ẹ̀. problem. You must leave that family. ìyá ẹ̀ gan-an ló ń ṣe Your é. mother is your problem. ní lọ́wọ́lọ́wọ́ yìí Recently, bí àwọn èèyàn ṣe ń pa àwọn òbí wọn lérí pé àwọn òbí ló ń ṣe wọ́n. the rate at which people are killing their parents, kò rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. that their mother or their parent is their problem. àwọn èèyàn ti wọ́n gba bàbá wọn wọ́n gba ìyá killing their torí wọ́n ti mother gbà pé ìyá ló ń ṣe wọ́n. because they believe their mother is behind their problem, not knowing they are in the hand of God, not knowing they are in the hand of ẹ̀kíní kan God. lórí ìkarùn ẹsẹ̀ ìkọkàndínlógún. First John wọ́n chapter ní 5 gbogbo ayé wà ní verse 15. It means
is the feeling of olubi. when he is the hand of God, if he is something in his hand, no good. Evil must be falling upon you. They are in the hand of the world. They are in the hand of the world. Outside, upon his brothers, before long. Kódà ọmọ tí wọ́n bí gan ní káyìí gan inú ìjà ni wọ́n ti gba ọmọ yẹn lọ́wọ́ olú. Even the deceived náà fún mi ní èyí náà fún mi lédè ó dá òkú dá ó yá. Good or bad, just give me. Òun ni Jésù ṣe sọ pé. That was what Jesus said. Ìbéèrè wípé. Bible said. Àwa ń jà. We are wrestling. Ṣùgbọ́n àwa ń tiwa. But we. Ohun tí a fi ń jà. Our own. Inú Ọlọ́run ló wà. Our own. A gbé Ọlọ́run sínú ìjà. Torí àti bàbá. We invite God. Ọgbẹ́ ìwọ ló ń jà. That we are the fighting. Àfi tó bá bá lọ́rọ̀ Jésù. Torí bẹ́ẹ̀ láti wọ́n sí àdúgbò yìí. Unless we come to Christ. Àti àdúgbò ṣe yìí. Why we are here. Ìjà tó ti jà yìí. Enough of waiting. Enough of wrestling. Àwọn ẹgbẹ́ wá sí ọ̀dọ̀ Olúwa. Return home. Come to God. Let God fight for you. Bíṣọ̀fì. Ìfọ̀kànlá ìkàṣẹ́ Ṣàkàdàdàdàm with his arm and carry them in his bosom and shall gently lead those that are with him. He shall carry them in his bosom and shall gently lead those that are with him. Ó ní yóò máa dà wọ́n jẹ́jẹ́ yóò kó àwọn kékèké sí oko àyà rẹ̀. Àwọn tó lóyún àbójú wọ́n máa sábà tó bá ń gòkè. Ó ní Olúwa ní ọwọ́ rẹ̀ kò fi ẹ̀mí mi. When they are climbing hills. Jésù á máa tẹ̀lé wọn bẹ́ẹ̀. Jesus will be following them. Àwọn tó lóyún á máa tẹ̀lé wọn. Ó ṣe bójútó àwọn àgbààgbà. As he taking care of the young ones, so also the young ones. Bójútó aboyún. So also the pregnant. Ọjọ́ wá. You better call. Ọjọ́ wá. Call. Síwọ́ ogun jíjà. Stop wrestling. Jésù ti parí ogun. Jesus has set the he fought on the cross and down to hell. He finalized everything there. He finalized everything there. Ikú ò ní agbára láti ṣe kéde. The head has no power to hold him. Ó jà kúrò ní ara rẹ̀, ẹ̀yin ní ẹ̀yà ara rẹ̀, ó jà kúrò ní ara rẹ̀. Ọwọ́ ayé ò sí lára yín mọ́. No, the hand of the world is no more on you or that of Satan. Yá parí ẹ̀ báyìí. Let's end this sermon this way. Ní Genesis orí ìkẹta ẹsẹ̀ ìkẹrìnlá. In Genesis chapter 3 verse 1. Àwẹ̀ láti ọjọ́ yẹn ni Ádámù ti di ìjẹ fún Sátánì. Ever since then, Satan became a food for Satan. Ọ̀yà orí ìkẹta ẹsẹ̀ ìkẹrìnlá. Olúwa Ọlọ́run sì fún ejò náà pé nítorí tí ìwọ ti ṣe èyí a fi ìwọ bú nínú gbogbo ẹran àti nínú gbogbo ẹranko ìgbẹ́ inú rẹ ni ìwọ ó máa ti wọ́ erùpẹ̀ ilẹ̀ ni ìwọ ó sì máa jẹ. Kí ni wọ́n lá máa jẹ o? ọ̀pọ̀ ayé rẹ gbogbo. Ọlọ́run sì sọ fún Ádámù pé erùpẹ̀ ni ìwọ yóò padà di. Sókè ní Sátánì gbọ́dọ̀ máa jẹ níbẹ̀ o. Ènìyàn. Satan was made of soil and Adam was made of soil. Wọ́n ti tàbí sí lára. Oúnjẹ kí ló dé? Oúnjẹ ayé. Eventually he has become the food. Olúwa tó nìyọ́. Lord I bless you. Nítorí pé Jésù ló gbà wá lọ́wọ́ ayé. Because Jesus delivered me from the hand of the world. Ìwọ́n mọ bọ́ ibi tó jẹ ọ́ dé yìí o sì lè lù ú náà. The level they consume you to, you can still escape. Wọ́n jẹ gbogbo owó rẹ mọ́, wọ́n jẹ gbogbo àlàáfíà rẹ, wọ́n jẹ ayọ̀ rẹ, wọ́n jẹ ìlera rẹ, wọ́n jẹ náwó títí ti ìbàjẹ́ ní ilé ẹ̀ ló wà. Just come to Jesus. Jesus has come. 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 Èmi ọba. Tó dání ọba. You created me king. Bí Sátánì a máa jẹ tọ̀sán tòru. How will Satan be consuming day and night? Consuming my children day and night. Consuming my family day and night. Ìwọ ló fún mi ní ìṣẹ́gun. You gave me victory. Ìwọ ló fún mi ní ìṣẹ́gun. You gave me victory. O ní kí n máa rìn lórí ẹ̀sìn. Said that you walk upon Satan. Bó ti tọ̀ wá lónìí. I've come to you this Ṣé kí ọ̀tá wà lábẹ́ ẹsẹ̀ mi? Let enemy remain under my foot. Dìde lórí ẹsẹ̀ rẹ. Rise up on your feet. Dìde lórí ẹsẹ̀ rẹ níbi tó bá wà. Jésù mo dé sọ́dọ̀ rẹ. Fi ẹsẹ̀
mọ ọ̀rọ̀ ayé mi lálẹ́ yìí. Step into my case this evening. Kó o fà mí lọ́wọ́ òórùn tí ayé mi ti dá síwájú rẹ̀. And deliver me from the sickness and that has created before you. Fà mí lọ́wọ́ òórùn, fà mí lọ́wọ́ ẹ̀mí ìwé ní ìyá ìdókòó nínú Ádámù. Deliver me from insanity inherited from leader. Tẹ̀lé ẹ̀ka kó o dúdú ẹ̀ kó o gba àdúrà. Bow down and pray. Sọ fún Ọlọ́run lálẹ́ yìí. Tell God. Ìwọ ló fún wa, Jésù ló fún wa ní ìṣẹ́gun. Jesus gave us victory. Mi ò fẹ́ dè jẹ fún ayé mọ́. I don't want to be a food for the world anymore. Oúnjẹ ìṣùmọ́ mẹ́tẹ́ tó jẹun lára mi mọ́. I don't want Satan to feed on me. Olúwa, mo ní ọ̀dọ̀ rẹ wá gbà mí lálẹ́ yìí. Àdúrà bẹ́ẹ̀ lórúkọ Jésù ló wà. Èṣù gbúdọ̀ jẹ nínú ayé mi Satan náà. does not feed on me anymore. Ní ìjọ oúnjẹ ìsinmi, I will not oúnjẹ fún èṣù. I will not be a food for Satan anymore. Èṣù lọ́wọ́ nínú ayé mi Satan will not have upper hand in my life anymore. Kí wọ́n bọ̀rọ̀ ayé. Jesus, step into my case. Ṣé má jẹ oúnjẹ fún èdè? I shouldn't be a food for snake anymore. Jésù fi ẹ̀jẹ̀ rẹ̀ gbà mí lálẹ́ yìí. Deliver me with your Mi ò blood. gbọ́dọ̀ jẹ oúnjẹ èṣù mọ́. I shouldn't be a food for Satan. Ní orúkọ Jésù Kristi, Olúwa wa ni mo gba àdúrà. In Jesus' name, I Torí ìwọ pray. Jésù ló wá bọ́ sójú ogun nígbà tó mọ̀ pé ogun wà láàrin àwa àti ayé. Jesus, you came to the battlefront when you know we are at the Èdè méjì battlefield. wà wípé ó ní ogun jíjà rẹ̀ tán. He said, your battle is Mi finished. ò lè jagun láyé Olúwa. I can't Mi ò wrestle this fẹ́ war. jagun láyé mọ́ And I Olúwa. don't want to wrestle Ìwọ anymore. náà mo dì mọ́wọ́ Jésù I bring Olùgbàlà. unto you Jesus. Ìwọ ló ṣe tó borí. You fought, you Owó overcame. tó mú mi lanú ayé kọjá láì You jagun. are able to lead me through this world without any Mo battle. rọ̀ mọ́ mo fẹ́ lanú ayé kọjá láì jagun. Even to you, I want to pass through this world without any Àjà battle. lójú ọ̀nà yìí. I have no battle to Ìwọ fight nìkan ló anymore. jà tó borí. You fought and you win. Mo fẹ́ kó mú mi làájá. Lead me through, O Láì God, jagun mọ́ láyé. without any battle. Torí wọn ló jà tó borí. You fought and you Ìwọ ló yí overcame. ẹ̀yìn ọ̀tá padà. You turned the back of enemy. Bí Gòláyàt bí kí Dáfídì ṣe gorí Gòláyàt. How Bẹ́ẹ̀ ló ṣe tẹ David ìṣùmọ́ ran over Goliath. The same way you step upon Satan over Mo the fẹ́ sea. máa rìn lórí agbára ọ̀tá I want láyé. to be walking over the power of Lọ́nà Olúwa mo enemy. dì morúkọ rẹ God, I lálẹ́. lift your name this Mo dì evening. mẹ́jẹ̀ rẹ I lálẹ́ lift yìí. your blood this evening. Ní orúkọ Jésù Kristi lọ́wọ́ ni mo gba àdúrà. In Jesus' name, Wà á our Lord, fọwọ́ we lọ́rùn pray. báyìí. We now tell God. Wọ́n náà ọ̀gọ̀ọ̀rọ̀ wa ló jẹ́ pé bí wọ́n ṣe sọ yẹn Majority gbólóhùn of jáde us. sí wa lọ́jọ́ ìsọmọlórúkọ ló ń darí ayé The wa káàkiri. language that came out unto us in the day of Àwọn our àjọ̀nù feasting. ló kóra àwọn jọ nígbà táwọn sọ wọn lórúkọ. Spirit gather together Ibi tán ti to gbó Christian orógbó We are oyin the àti gbogbo tán kó jọ. Lita Cola, and many other things. Ẹni tó ń wúre gan tó fi ṣìnáàbù sẹ́nu báyìí. The person that was blessing and used the Àtúntò now. pé àwọn àjọ̀nù náà ní kó máa bá wa kọ́ wọn rìn láyé. God calls and Gbogbo speaks tó that lòdì sí wa commanded us wọ́n what Jésù gbèrú. all that is contrary to Gbèrú him. tó You dùn decide to ní do them. onírú ìbàjẹ́ yẹn The mọ́. load you carry, I will never carry them again. Àwọn àjọ̀nù ò ní bá mi kọ́ wọn rìn. Spirit will never be my Gbogbo companion tó lòdì anymore. ló ti gbé kúrò. Everything that is Lábẹ́ against ìmọ̀ us ti is mọ́ taken away. ìrẹ̀rù ìbàjẹ́ mọ́ I bàbá cling unto you, I will no more carry wrong road. Jésù olùgbàlà. I cling to you, Jesus. Torí mo dì mọ́ ọ. Because I cling unto Ayé mi ò you. ní korò láyé. No more bitterness in my Àgbọ̀n náà ò ní life. lọ́wọ́ nínú ètò ayé mi mọ́. The world will no more Àwọn have. agbára ò ní bá mi kọ́ wọ́n rìn. They will no more be my Ilẹ̀ ò ní companion. ṣọwọ́ òdì. The land will not run contrary to me. Igi igbó ò ní bá mi jà. The tree of the world will not fight me. Torí mo wá sọ̀dọ̀ wọ Jésù lórí. Because I've come to you, Jesus. Ilẹ̀ ò ní bá mi jà mọ́. Land will no more Igi igbó ò ní will bá no mi more jà fight mọ́. me. Not even the tree of the Ara ò ní tree. ní mí lórí ilẹ̀ I will mọ́. no more be afflicted Mi ò upon ní the ní land. ìpọ́njú lórí ọmọ bíbí. No more Ìtọ́jú ọmọ mọ́. affliction on delivery and the Mi ò ní training of tó ń jẹ children. ìpọ́njúmọ́ lórí I will ilẹ̀. no more feed on the food of Mi ò ní affliction. tó ń jẹ ìpọ́njúmọ́ I lórí will ilẹ̀. not eat the food of Olúwa affliction Jésù anymore. ewu ẹrù yẹn lọ. Because you, Jesus, you carry away all those things. I will no more be at the Mi ò ní road. irú ẹrù yẹn I will mọ́. not carry those load again. Ní orúkọ Jésù Kristi.
Olúwa wa ni mo gbà tó. In Jesus' name, our Ṣé Lord la we pray. dúpẹ́ fún ikú oró rẹ? We thank you for your sorrowful death. A dúpẹ́ fún ìṣẹ́gun tó fún wa nínú Jésù. Thank you for the victory you gave unto us. Bàbá gbogbo àwọn tó gbọ́ lálẹ́ yìí. All those who have heard us this evening. Tí wọ́n wá síwájú rẹ, tí wọ́n jẹ́wọ́ rẹ lólúwa tó dùgbàdà, tí wọ́n yọ̀ dára fún ọ. They surrender their life to you. Àṣẹ rẹ kó máa bá wọn lọ. Go with them. Gbogbo àṣẹ All authority tó ti inú ìbínú ìwọ Ọlọ́run that jáde. came out of your wrath, Eléyìí tó ti ń bá wọn tọ́ wọ́n rìn that di has alẹ́ yìí. been their companion up to this moment, Kí ó yé wa báyìí pé that we now understand àṣẹ yẹn kọjá sórí Jésù nígbà tá a gbé kọ́dù. that authority came upon Jesus when he was Jésù crucified. wẹ̀rù ìbàjẹ́ lọ. Jesus took away all Ó those, ní ìlú Ọlọ́run lọ. took away the wrath of Inú God. Ọlọ́run ò ní bá yín kọ́ The wrath of God is not your companion. Àṣẹ oríburúkú ò ní bá yín kọ́ wọ̀. Àṣẹ That God will not be your ìfọwọ́sálẹ̀, companion. àṣẹ ìnira kò ní bá yín kọ́ wọ̀. Affliction, Torí ẹ̀ wọ́n authority sí ọ̀dọ̀ will not be your Jésù companion olùgbàlà. because you come to Jesus. Èṣù ò ní fi ní ṣe ìjẹmọ́. No more things for Satan. Ẹ ní fìnira gbélé ayé. No more affliction. Gẹ́gẹ́ bí ohun tí Jésù ṣe fún wa nínú iṣẹ́ àjíǹde Like rẹ̀. what Jesus did for us in the Nínú Ọlọ́run cross, jọ́. and God was appeased. Nínú Ọlọ́run jọ́. God was appeased Ojú ẹ̀ Ọlọ́run yóò máa bá yín kọ́ wọ̀. to be your companion. Gbogbo ohun tó mú ayé ènìyàn ń dágún. All those things that make our lives Téèyàn fruitful, sábẹ́ àbò èké. that is making us to go under the Kò ní bá yín refuge kọ́ of wọ̀ faith, ní. no more accompany you Ọlọ́run ti tiwọ́ bọ ètò ayé yìí. into your cave. Agbára àti dúró ti Bíbélì. The power Ìrere to stand with the lórúkọ Bible Jésù kó with bá the yín kọ́ gospel. wọ̀ rìn. Láti àkókò yìí, Ọlọ́run nìkan lá máa gba ìjọsìn. Èṣù ò ní gbàjọsìn nínú ayé. From you. Èṣù ò ní gbọ́lá nínú ayé rẹ̀. From you. Ẹ ní tẹríba fèsì ní ọjọ́. Anymore. Nítorí ohunkóhun. For anything. Èṣù ò ní gbàjọsìn nínú ayé rẹ̀. From you anymore. Ọlọ́run nìkan ló wà máa gba ògo. Jẹ́ orí ọ̀fẹ́ Jésù ti rọ àánú. Fẹ́ ńlá àti Ọlọ́run. Agbára Ọlọ́run ẹ̀mí mímọ́. Kó máa bá yín kọ́ wọrin. Ní orúkọ Jésù mo gbàdúrà. Ìṣàmìyàn kó kanlẹ̀ dáadáa.